ẹ máa fẹ́yìn o ní òun ní ìdèyàn kò sí ọ̀rọ̀ pé ìpọ̀lẹ̀ èèyàn. màá rù ẹ. ẹ ti bàbá ìlẹ̀ ẹ fi wọ́n lẹ̀ o. yálò màá rù ẹ. wọ́n lò gbà. ẹ lò àgbàdo ẹkú kìíní náà ń bí ẹ̀kan. gbogbo àwọn ẹ̀gbọ́n tó wà ní àti ìwọlé lẹ́ adigunla ẹ̀ tó ń wa fóbò kìíní yẹn kò sí ìtumọ̀ mi gbogbo wọn kò sí ìtumọ̀ mi wọn. ẹja ìlú tán pátápátá. ok ẹ fún ẹ pàtàjẹ kọ ẹ̀yin yàgò fún wọn náà. kí ni àjọ ń fà má jẹ ń dábò já o. bẹ́ẹ̀ lọ sí lẹ́nu náà. èrò ajẹ́ tẹ̀ ìjẹ́dẹ̀. bẹ́ẹ̀ bá tẹ̀ gbé mi dábòjá wọ́n á padà ní ẹni ní rere. ẹni tó ní mọ́tò yẹn ní bàtà ni. ẹ ó tóbi rè àwọn mọ́tò máa jẹ. mọ́tò tẹ́lẹ̀ bíbí ìjà kan tó bá rí báyìí ó máa lọ sàdánù ni. ajẹ́ padà tó kó pẹ̀lú àbàdàn sọ fún mi. wọ́n ní sẹ́wọ̀n àìní gbé ọ̀npulẹ̀ lọ́hùn náà. kò sí problem. iṣẹ́ tí mo lóòdù ẹ̀ náà wọ́n sọ ní. àbàdàn lájọ ń sọ̀rọ̀ o. ẹ̀gbọ́n ó lè bá mi ṣí wọlé tẹ̀sókè. bẹ́ẹ̀ bá ń tàtẹ̀ mú bọ́ ẹ tí máa débẹ̀ máa ti ní ìdí màá sọ fún un. mo ń lò lọ́wọ́ náà. ẹ̀ka àríbà ìkẹlọ tán báyìí. ilé ń ṣe bọ̀bọ̀ olójú bí ojú ògùn ni. ẹ bá mi yálé eléyìí ní ìtìdára ju tèmi lọ. lórí igbó mo wà lórí igbó. lórí igbó. ẹ tó bá kọlà sí ẹ̀kẹ́ni àwọn ìlà ìkẹyìn jáde wọ́n lórí ṣe. ìjẹ́ irú wo ni wèrè wọn.
kẹ́ ṣe gbogbo mo lẹ́kọ̀ọ́ tún ràn mí. Very started. Very started. Start the motor. Start the way for you to start. I feel my wow. One light.